Ẹ̀kásàn-án, àsìkò ìwọ ọdún tuntun, ọdún yìí á fi wà lára. Àkójọpọ̀ ìròyìn lédè àbínibí fún tọ̀sán òní ló ń dé sétí ìgbòyín láti iléeṣẹ́ rédíò wa ohùn ará ìlú Rock City 101.9 FM Abẹ́òkúta. Ẹni Ọláṣọ́dé lóníròyìn yín. Àwọn òbí àti alágbàtọ́ tí wọ́n ní àwọn ọmọ nílé ẹ̀kọ́ nípele kẹwàá tí wọ́n fẹ́ ṣe àṣekágbá ìdánwò WAEC àti NECO ní ìjọba ìpínlẹ̀ Ògùn ti là á han àwọn òbí àti alágbàtọ́ lọ láti gbáradì àti san owó náà báyìí. Owó ní ₦14,900 ni wọn yóò san fún WAEC nígbà tí wọn yóò san ₦16,300 fún NECO. Iléeṣẹ́ tó rí sí ètò ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ tó fi léde. Níbẹ̀ ni wọ́n ti ṣàtúpalẹ̀ gbogbo iye owó náà lọ́kọ̀ọ̀kan èjèèjì. Àwọn adarí apá ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn ilẹ̀ wa ti bẹnu àtẹ lu ìhà tí ààrẹ Muhammadu Buhari kọ sí ìbínú àwọn tó ń pè fún àtúntò orílẹ̀-èdè yìí. Buhari nínú ọ̀rọ̀ ìkíníkù ọdún tó fi síta nílẹ̀ ìlú ti ní òun kẹ̀yìn sí ìpè àtúntò náà àti pé ìṣòro àti ṣe àtúntò náà gangan ní kókó. Yinka Odomaki, aṣòfin Basil Ensor àti ọ̀jọ̀gbọ́n sí Ọ̀gbù ló gbọ́wọ́ lu ìwé náà tí wọ́n fi ń bẹnu àtẹ lu ìhà tí ààrẹ kọ sórí àtúntò náà pé orílẹ̀-èdè yìí ò lè so èso rere lábẹ́ òfin orílẹ̀-èdè yìí tọdún 1999. Àwọn agbébọn kan lọ ti ṣínà ìbọn bolẹ̀ fún àwọn olùjọ́sìn kan tí wọ́n ń bọ̀ láti ilé ìjọsìn nígbà tí wọ́n lọ ṣe àdúrà ọ̀dọ̀ tuntun ní ìpínlẹ̀ Rivers. Àwọn ènìyàn tó lé ní 20 ni wọ́n já láìsí nínú ìkọlù náà. Adarí àjọ tó rí sí ìdóòlà ẹ̀mí àwọn ènìyàn Dakoko Peterside tó tún jẹ́ ọmọ bíbí agbègbè náà nínú ọ̀rọ̀ tirẹ̀ sọ pé àwọn 21 ló kú nínú ìkọlù tó ṣẹlẹ̀ náà tó sì bẹnu àtẹ́ lù ú pé àwọn ẹlẹgbẹ́ òkùnkùn ló fa ìkọlù ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló tún fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Rivers pé wọ́n kùnà láti pèsè ètò ààbò tó múnádóko fún ìpínlẹ̀ Rivers. Peterside tẹ̀síwájú sí pé àwọn èèyàn tó lé ní 2,000 ni wọ́n ti ṣalábàápàdé ikú òjijì láàrin ọdún méjì sẹ́yìn báyìí tí ò sì dùn mọ́ nínú rárá. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti fẹ̀sùn kan ilẹ̀ Pakistan pé wọ́n ń parọ́ fún ilẹ̀ Amẹ́ríkà lórí owó oníbílíọ̀nù àìmọye tí wọ́n gbà nínú ọ̀rọ̀ tí ó fi léde tó tún jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ nínú ọdún tuntun. Níbẹ̀ ló tún ti fẹ̀sùn kan ilẹ̀ Pakistan pé wọ́n dagbádá bo àwọn alákatakítí nílẹ̀ wọn. Àmọ́ ṣé àwọn àgbábọ̀ wọ́n ní ìsọ̀rọ̀ ní ìgbèsè. Ilẹ̀ Pakistan náà ti fi ìbínú da ilẹ̀ Amẹ́ríkà lóhùn pé gbogbo owó táwọn gbà pátápátá náà ni àkọsílẹ̀ tó yarantí ló wà fún. Lákòótán, ìròyìn ààrẹ ìdárayá. Ọmọ ẹgbẹ́ alábọ̀lì ilẹ̀ wa Victor Moses ni wọ́n ti dárúkọ rẹ̀ láàrin àwọn 11 tí wọ́n léwájú nínú àkọsílẹ̀ ilẹ̀ adúláwọ̀ lọ́dún 2017 lórí bó ṣe tiraka sí nínú ẹgbẹ́ agbábọ̀lù Chelsea àti ilẹ̀ Nàìjíríà. Moses ni àwọn ìwé ìròyìn kan nílẹ̀ France gbé orúkọ rẹ̀ jáde pé ó ṣiṣẹ́ takuntakun nínú àwọn ìdíje Premier League tó wáyé kọjá. Agbábọ̀lù náà ni orí kó yọ tí kò fi pàdánù nínú àwọn ọkùnrin mẹ́ta tí wọ́n fi orúkọ wọn léde fún ògbójú agbábọ̀lù ilẹ̀ adúláwọ̀ láàrin òun àti Mohamed Salah tó wá láti Egypt, Eric Aubameyang ti Gabon àti Sadio Mane ti ilẹ̀ Senegal. Tí wọ́n bí a ti ṣe wọ inú ọdún tuntun báyìí ṣe ìpinnu láti pẹ̀lú àwọn tí yóò gbé orílẹ̀-èdè yìí gòkè àgbà má pẹ̀lú àwọn tí yóò dáwó torí ilẹ̀ yìí ti gbogbo wa ni ọba òkè yóò jẹ́ òṣèṣe o. Ẹni Ọláṣọ́dé ló ti mú ìròyìn náà wá sí ti gbọ́ yín lọ́sàn-án òní. Ẹjẹ́ a tún pàdé lọ́jọ́ míì níléeṣẹ́ rédíò wa ohùn ará ìlú Rock City 101.9 FM Abẹ́òkúta. Ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ kú ìkàlẹ̀.